sade wa ri omi yi itu mo ni po fun yin omi o se ba binu omi o se ba sofa omi o se mani ta ba sun mi loju a sun mi lara ta ba sun mi lara a to jade lara ko se mani lomi ko se ta fu ko se ri mo du pa fele gbe mo lenu nigba ti won ti rari fun ko o je wa lo fun eko ba se ki omo ja ni bawo de se wole Don't be shy now. I've drew a lot of video for you. They see it when you are. Oh, okay, bye bye. I'm not going to be able to do it. I'm going to go to the hospital.
but mo ri awon eyan to wa dupe lowo mi se tori mo fi si rara nigba temi na se ma ka kiri pe awon eyan to ba lowo mo tun ma fowo mi se nkan fa awon eyan e so tale egbe so fun mi wi pe ati oba tala won ni tin ba joko pe se ta won fe ran mi ni pe ki ma bu omi yi fun awon eyan to ba nsa isan ki de ma bu fe to ba woju oluwa abi to ba ni diwo kan tin ba kan ti mi ba se ti fa ba sha won eje o ma wa lorun mi bi te gun mi ti re niyan mo mo dupe wi pe at least many meji meta mo ma ra won to ma ko to mo mi ejo e de ejo mo ni ko bayi o ma ti mi lo to ni America bayi le mi si se si se le lorun abi Nigeria mo ma se lorun to de mo ma se awon koja ni bi se wa le mo yi ni awon ise eyan bi mewa lowo ti mo se leni leni mo si ni ise eyan ti mo se lowo lowo to ye pe odun ti mo se yi bi ma tin pari e mo to ko se bi ise ni I'm about to extend that you extend the ticket to me go because ise ti po lowo mi awon omo yin atoko yin ko yo se pe by ti go si number 1 I'm a single mother but omo mi kan wa to je Christian ni she's a junior pastor ni ko like ise yi rara sugbon gba tinu mo le ma fi won o fe gba le America o tun wa lo gba le lowo olorisa awon eyan wa so fun pe o wa pe ni mo wa de be yan ni iya o ki saburu o ko godo se kan fun eyan o ko de godo ronu meji o fall in love pe we ohun accept mi pe ko ti elega mi gba ni mo se but first born mi ko si to kan awon aburo mi muslim christian iya mi fun are omo fato kini but iga ti mo pe ya mi ti mo so pe ko ba adua ti o se fun mi iga ti mo ti gele aye ohun lo se fun mi se mi lo me kan bayi ah so bo ko sun to se mo fa o mi kin lo meji iro nla ni mi o gba be o wa lori bi ipe yen ba se waye fun yan mo gbe fun ara mi mo difa won ni kin lo mu age ati eni mo ra age lati pada ma kirun sugbon se ni mi o ri se mi ori ki mi ori run ki mo de ti lo church ri to ti je se ina fun mi mi ori se tin ba sun lorun tin ba yira pada ni elo fi difficult fun mi lati yan o difficult fun mi lati loko afoko to ba wa ni lana mi to le gba mi bi mo se ri nitori pe ara mi o gbegbe mi gbodo fara mi sise ko se ni gbogbo ojo aye mi mo sun moji ire ni mo ma nwu mi gbodo se pe sugbon teyan ba se mi tin ba sunku o ma nipa lara eni inura yin sin se pelu owo ese na abi tori pe n se o ti won bi mo se mura mi niyan America bi mo se mu ka kiri niyan nitori pe ma ti mo so isa yi o sa nla kan de o ni mo kan so sa yi ni o ni mi o gba o ni o sa mi so bi pe mo fe se mu pamo ni le gbodo fun pamo gbogbo agba nla aye gbodo ri mi pelu o isa yi nitori e bi mo se ma mura mi ni abatalagba mi tan o ni mi gbodo woso ara afaso funfun mo ti woso ara sugbon pa to di pe awon na na won o ri mi tin ba ki won en to ri mi ara won o mo kayin le koja mo wa bere pe ki lo de njo kan lowo kan mo ni gbo gba bi lo ji ma won olohun mo pe mi ni o ni to ba so ti mo wo yato mo wa lo ba abore ni se bo ti gbe aso mo tun wa lala oju ala ni won ti ma n ba mi soro pupo ba ti mo tun lala yen abore ni iye ati babe lo n ki e nilo se bo ti bo aso funfun le oju ti e o ti wo aso mi ati gba yen bi mo se je ni ajomo ni o le ke ati tese na bo se ma n mura mi bo se mura mi ni patango mo ma wo bata ni ko ni ma wo bata sugbon ninu odun ni mo wa mi o le wo bata nitori wi pe mo mi le wo bata wole ase mi le wo bata wo ile iru mo le ta fe le ka fi se ni o ta fe ni lapo ton odo yi ni mo se le ka lo gbe ki lo mu gbe so e ko gbe e ba si mo se wadi odo yi ohun na ni awon iya nla iya baba mi lati nu le yi ibe na ti ma se tutu won ti se rubo ti won wa lati hospital ni pe to ba diju to lo hospital won ma wa sibi won de ma wo won ma ri wo san sugbon won ni awon eyan ko binu ori won binu ara won nitori pe mo laye mo pa ikan ta won se fun ara won lopo won ro pa won se ka omi won ni ijo kan so na fi sise odo yi ti won de sibi de soki won de gba gbogbo ogun e lo ni ijo kan na bodo ise gbedun yen
ati gba na awon yen so dile akitan won da nkan egbin sibe ko da se ni ti o mo wi pe iru mo le o kin fejo ti won gba egbin bi bo ta wa boy na oju orun na ti lo si mi no toka ifun pe odo yi o gbodo je bibo igba ti mo de mu pe odo to ti gbe ni awo ya na ro yi ati di fa lori e won ni ta ba ti bo odo ya so ji a de pada ara de de idi bibo igbe jaje a ma ri ba ma kini ya ta la ni o to sele ni wi pe osun olamo yoyo iya ni tare o olowo ide ide olowo ide lese iya mi lade ko je bora tin gbe nu obi iya mi ose je olomu orun olomu oyin iya to to wa laarin won die die ni yori ni iyemoja osun je abi amo iyemoja je eni to ni fe to laanu osun ki binu osun ki binu be ni iyemoja ki tete binu iyemoja je eni to ma ni suru ṣugbọn te ba bere o ma funyan ni kan iyemoja o fe keyan se pa iyemoja o fe keyan se saburu iyemoja je eni to ni suru se mo wi pe awon agba bo won ni were su were su ti were ba su ko bi ayinju ki iyemoja to binu o ma npe osun je eni to je wi pe te ba debe te woju omo ise kan na ni awon mejeji jo nse koda olokun to ti era je oba ninu olomi eri yi ko te ba lo sokun okun je ni to ma nbinu gan ṣugbọn to ba jowo irole ko to binu eri ko te ba gbe nkan egbin fun olokun o ma da pada fun yin ni ko rara gbaya si iyemoja are gbaya are gba won si ohun to ba ma fi binu eyan na mo ri pe ohun ti gbugbu re koja ewe be na ni osun osun ki binu tori pe abi amo ni so ye yin nitori pe mo se je lomo ti o se nbinu yen be na ni pe ko wa nbinu patapata nigba te yan ba te loju mole iyato to wa laarin won ni pe ibi to sun gbe ide ni osun fi sola te ba wa ide debe te wa sun wa debe e ma ba be je ni bi te ba ti ni sun wa ti de e ma romo e ma rowo e ma be na ni oku be na ni ai bo ti o ba so yi pe omi la te ka to te yanrin e ri pe te yan ba te yanrin mi nigba mi a mu lo lese eyan te ba te yanrin mi a ri wewe o ya toto sira won idi niyan ti ise won fi ya toto ṣugbọn omo iya kan na ni awon meteta oruko mi ni kuburat egbe kebi omi sola eye oni iyemoja nilu kere o ya ka fele fun ma binu somo bi ni o ya somo adugbo yin ni ikereku ninu ile yi iya to bi baba baba mi ohun ni omo ti won bi ninu ile yi iya lo ni a iya osa mi na o je baba to bi iya won o je bi tego tabulo so inu agbole ta won agbole ni ile oni iyemoja ni aye atijo ile elere ni won pe agbonu ile agbole elere ninu kerefu ilé orí iyemoja nítorí mo gbọ́ pé tí ọdún iyemoja bá dé tí gbó ti jù máa tẹrí ba ni nínú agbonú ilé yìí ajá ni ṣùgbọ́n ajá yìí jẹ́ iyemoja tẹ bá wo orí ẹ̀ ẹ rí pé irun ẹ̀nì ọmú ẹ̀nì ṣóyẹ yín sì ajá ẹ̀nì irú ẹ̀nì ṣóyẹ yín so bó ṣe rí nìyẹn tí n bá ní bí lọ màá mu dání mo tó bá pé mo kàn fẹ́ ṣe iṣẹ́ lásán bí mo fẹ́ ṣe nǹkan màá lo àjà mi tó jẹ́ kékeré nítorí pé ìyá mi ẹni tí mo dẹ̀ nífẹ̀ẹ́ sí tí mo mọ̀ pé títí ti máa fi sílẹ̀ lọ́hùn ún ohun tí mo máa sìn tí máa fi gbogbo nìyẹn kò sí nǹkan méjì mo máa rí ó máa wá bá mi gbòǹgbò kódà bí mo ṣe máa yín sọ̀rọ̀ yìí èmi àti ẹjọ́ sùnmọ́ bí láàárọ̀ yìí mo fi elédùnmarè búra fún yín ara òkè ni mí gbogbo èèyàn máa láwọn lóògùn èmi kì í lóògùn o mi ò lo panadol bẹ́ẹ̀ ni mo lo fensic omi ni ìsanmi. èyí tẹ́ bá mú dání yìí kí ló ti gbà lọ́wọ́ yín. tí ó ti gbà lọ́wọ́ mi. yóò fúra tẹ́ ń lo ṣe ìṣẹ̀mí tẹ́ ń lo yìí. tí mo kí ló ti gbà lọ́wọ́ yín. kò sí ohun tó gba àìmọye nǹkan lọ́wọ́ mi
tori mo je eyan to je pe socialite ni mo ma jade gan ala koko koko gba ibinu lowo mi lele keji o gba jade jade lo ese mi mi o di ti mo fe lo o de gba wi pe mama o pe lele keta o gba gbogbo nkan lowo mi o je ti ri le aye pe le aye fu o fele o de fu ye gan ile aye fele tele tele mo ma mu koko go bayi ṣugbọn awọn orun mo le je ti mo pe ko si un to se mu koko ihun ti eledu mari ba fe fun yin se ohun le ma ri se Thank you so much. Thank you for coming. Oh, put down. Now you are happy now. Okay. Only like control of the bossy for Abore oje, abore o mommy. Sori aye kan. Ati se tero. Sori aye kan pa gba to fun wa.